ìgbá òun gan òun ni la fi ń ṣe irú. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú wá o, irú ti wà, igi ìgbá ti wà nílẹ̀ Yorùbá o, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n a ò tí ì jẹ nígbà náà. Ìyún ni pé a ò tí ì mọ àǹfààní ẹ̀ nígbà náà. Tẹ́ ẹ bá wò wípé irọ́ ni mo pa, ṣé mọ̀ pé igi kan ń bẹ tó ń pè ní kaṣú? Nígbà kan rí, àwọn tó ń ta kaṣú ò pọ̀. Èso kaṣú yìí kò pọ̀ láti tà nígbà kan bíi kí a sun èso kaṣú jẹ ni. Lónìí òde tá a wà yìí, ǹjẹ́ tá a bá rẹ́ni tó lọ ń sun èso kaṣú jẹ, wọ́n á pèrú ẹni bẹ́ẹ̀ ní àpà, wọ́n á ní kò mọ owó lówó, torí pé kíni, a ti wá mọ pàtàkì ohun tó ń jẹ kaṣú. Ìyún náà ló dífá fún igi ìgbá, torí wípé nígbà náà igi ìgbá ti wà, a ò tí ì mọ̀ wúlò ẹ̀ ni. Kí n má wá òpó lọ sílé olóró, obìnrin kan ló lọ sọ́jà, irú ti wá láti ilẹ̀ Tápà ni, láti ilẹ̀ Tápà ni irú ti wá. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Tápà ni wọ́n ti ń jẹ irú. Ó wá dé agbègbè Ìlọrin sí ìpínlẹ̀ Èkìtì. Obìnrin tá a wí yìí, ó lọ sọ́jà, ó lọ ra nǹkan ọbẹ̀. Ọjà yìí ló ti rí irú. Ṣé mọ̀ pé irú pé oríṣi, irú pẹ̀tẹ́ wà, bẹ́ẹ̀ ni irú woro wà. Ẹ jẹ́ á sọ pé irú woro ló rà wá. Obìnrin yìí ó ra irú wá, èyí láti wá fi ṣe ọbẹ̀ nílé. Obìnrin tá a wí yìí, ó ṣe oúnjẹ fọ́kọ ẹ̀ tán, ó wá gbé e síwájú ọkọ ẹ̀, baálé wa, oúnjẹ rèé. Ọkùnrin yìí wá ń jẹ ọbẹ̀. Ìgbà tó ń jẹun, ẹ má bínú, ó ń jẹun. Nínú ọbẹ̀ tó ń jẹ yìí, tó fi ń jẹun ló ti ń rí àwọn nǹkan kan. Ó wá ń sà sọ́wọ́, ó ń sa irú sọ́wọ́. Ẹ jẹ́ á wo àárín wọn dáadáa, ó ń sà á láti inú ọbẹ̀ tó fi ń jẹun, ó ń sà á sọ́wọ́. Tá a bá wo irú àti eégbọn, wọ́n fara jọra. Ẹ̀yin tí ẹ bá dá eégbọn mọ̀ dáadáa, eégbọn kòkòrò kan ni tó jẹ́ pé ó kéré díẹ̀ báyìí. Kì í ṣe kòkòrò tó kéré jù náà o. Ó máa ń wà lára ajá, bẹ́ẹ̀ ló sì máa ń wà lára koríko nínú igbó. Eégbọn àti irú wọ́n fi ara jọra. Ó wá ń sa irú yẹn nínú ọbẹ̀, ó ń sà á sọ́wọ́. Ẹ wo àárín òun, ó ń sa irú kúrò nínú ọbẹ̀, ó ń sa irú sọ́wọ́. A lè sọ pé ó wa irú kúrò nínú ọbẹ̀, ó ń wà á sọ́wọ́. Ẹ máa di ọ̀rọ̀ mi bọ̀. Ibẹ̀ lòwe àkọ́kọ́ ti jáde wípé irú lòun ò tẹ́rí, àfìgbà tóun débì kan tó pè òun léegbọn. Nítorí wípé kíni, ìgbà tí ọkùnrin yìí sa irú yìí sọ́wọ́, ó wá ń bi ìyàwó ẹ̀ léèrè pé, ìyá wa, ẹ̀yin wọn lé ẹ̀ ń fi mí ràn rí. Ó ń bi ìyàwó ẹ̀ léèrè yìí pé, aya mi, èwo lèyí tó gbé fún mi yìí, eégbọn rèé. Ìyàwó ẹ̀ wá fi ràn rí díẹ̀. Ṣé mọ̀ pé ó ti mọ ohun tí irú, ó ti mọ orúkọ tó ń pe kinní òun lọ́jà tó ti rà á. Èyí yìí ṣe eégbọn, irú náà ń pè é. Tá a lè fi jẹun ni, tá a lè fi ṣebẹ̀, tá a lè sì jẹ ni. Ó dáa. Ibẹ̀ lòwe àkọ́kọ́ ti jáde pé irú lòun ò tẹ́rí, àfìgbà tóun débì kan tó pè òun ní eégbọn. Ibi tó dé Òkè Mẹ̀sí ni, ìyún nípínlẹ̀ Èkìtì, Òkè Mẹ̀sí. Ibẹ̀ ni irú dé tó ti pè é léegbọn. Ihun tí mo fẹ́ fàyọ láàrin òun ni kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Òun ni pé kò kì í ṣe pé ọkọ òun ó wa aru ọwọ́, kò wa aru ọwọ́, ó wa irú ń pò nínú ọbẹ̀, ó wà á sọ́wọ́ ni. Ó wa irú sọ́wọ́, kò wa aru ọwọ́. Ká wa aru ọwọ́, òun rèé, yàtọ̀ sí pé ká wa irú sọ́wọ́.
ẹ̀yin ènìyàn wá sórí ẹ̀yin dáadáa. Ìdí nìyí tí mo fi jọ pé lórí ètò yìí àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ lẹ́ ò máa gbọ́, torí ìjìnlẹ̀ ọ̀rọ̀ ńlá pètò. Gbogbo àwa tá a dìjọ gbétò fún tòní, ó dá lójú pé a ti rí ọgbọ́n kan tàbí kejì dìmú. Ẹ jẹ́ á dìjọ pàdé lórí ètò tó ń bọ̀. Lórúkọ gbogbo àwọn tá a dìjọ ṣètò fún tòní ni mo ṣe ń kí yín wípé ẹ ṣé o tá a dìjọ gbétò fún tòní. Tá a bá la igbó títí àkan ilé ni ìyànjá, tá a bá la ọ̀nà títí àkanjà, tá a bá wá gbà ọ̀rẹ́ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, à fọwọ́ ẹ̀ lé síbì kan ni. Àárí ni à béèrè, àárí ni à béèrè. Lógìjàn ní mi màdùnmọ́ tá a kọ́rọ̀ ọkùn tínú wá kún fọ́fọ́. Lógìjàn ọmọ orin ṣobe jíníbà ọmọ orin ọ̀ṣẹ̀jẹ̀ kí là á mú bọ̀gún nílé ṣóbí. Àwa lọ́mọ àmìrámì wo ọmọ àmìkùlù tọ̀lẹ̀tọ̀lẹ̀. Iná bá bá tí a lọ́ máa mọ̀gìdá tòun tì í kánná. Wọ́n ní talẹ́rẹ́ fínfín fojú di. Kọ́sì márì ibi ló kọ́ mi. Kára aláwọ̀ kápàdé re títí ìgbà mi lórí ètò yìí. Ire o, ire gbẹ̀ngbẹ̀.